Television. Ebi tati ma nda bi edun tati ma ro bi ewe lojojumo tati ma mu orisirisi oro ologbon oro loye ati oro to nitumo wa fun yin se alafia alafia ni mo ba yin eyin olugbo wa nile nitori pe kini alafia nu la soro lowo eleduwa ki a ma wa lojojumo be niruko temi o yi pada olaolu elefin na ni olayin ka loruko temi bi mo se ma so ni gbogbo igba nitori pe kini won ni eye meji kin se kini ko kin je asa e se se won yin eniyan wa nile fun gbogbo atileyin lori eto je ndipe etin television se alafia ni mo ba yin ledin gege bi mo se so e wa kan fidile ka jomo mi ogbon ka jomo mi eto ka jomo mi asa ka jomo mi se alara ni wa o ni le se je ndipe temi television kino nta mo wa fun ara le ni o nta mo wa fun ara le ni opo te ba re ni ose to koja mo ti soro lori oro kerisimesi ati odun titun pe odun ti so bo lona yi o olorun oba to lo je oni ko a je ki o soju emi wa koko oro mi le ni ni wi pe ki arun ti awon online ni ija ti e fa awon online ni sokan ija ti e fa awon ti oni sokan ija ti e fi awon te popu die ka to ija ti e fi won sokan e je ka ran ti awon online ni orisirisi ona la fi le ran ti online ni bawo la se le ran ti won ka bo ni pe ka ma so ile asu ile atumo sugbon ninu n to wa na ni ka ran ti pe awon kan na wa nbe o ti won reti iranlowo wa e je ka ma ran ti online ni akoko odun ka tun ma ran ti online ni gan ta ba ti e so nitori pe kini eni to ba mo riri ki eniyan ma ni asi irora ki eniyan ma ni lati je lati mu lati na lati lo irora nla gba ni e ma wo awon oro won kan leyin mi bayi ti o fi nlo won ti o ma nsele si awon ti won ni orisirisi foundation bi won se ma ntoju alaini kini on to ma nsele si won won kan pataki ti ma nsele si won na ni adura tori pe kini eni te fun lounje ti ebi npa eni ti ko lounje eni ti odun bo ti won bo se ma se to ba re ni to wa fun ni gari to fun lowo to fun ni rice to fun ni gbogbo ma dupe lowo olorun ni pe eni bayi olorun a ma don omo e si olorun a ma saanu fun adura alaini tokan tokan o ma ngba lara awon eni ti o ba nse ore fun won ele gbo je se pe awon aworan ta wa han leyin mi o je awon aworan bi tawon eyan ti lo nfa awon eyan lo nje le ti o tumo si pe a se ni awon omo Nigeria rere ti won ma ran ti alaini ni gbogbo igba ti won ma mo yi pe labe bo ti wo kori awon kan na wa to ye pe ebi npa won awon kan na wa to ye pe won ni diran lowo wa mo wa nfi asiko yi ro yi mo fi nbe yin eyin won lekan si mo ni odun ta fe se ta fe wo ni 2018 yi bo si le wo ka jeun to e ma e ka wo wa bamba mi ni mo yo e je ka ma ranti awon alaini ka ma ranti awon to ku die fun ka ma ranti awon to ku die ka to fun ipa oni pin wa lagbara olohun e won wa ni bobo to fe senu ona wa bo ti wa le wo ka pe laye to a oni fo wa gbe omo sin iyen ni apakan e ka tun ma wo bayi awon kan wa to je wi pe won e ma mo wi pe awon eleyi yala boya o re won ni yala boya won re sise ni ile iwosan ni won wa ile iwosan ni won wa ti won sun sibe lori pe aisan kan tabi ekeji ti won ti e rowo ile iwosan san e ki n se pe boya won to wa ni gboro te bi npa nikan e je ka to ile iwosan wa kakiri kakiri ta ba ni agbara lati bere pe kini en teni nfe Show fair, what of fair operation? Show fair, what of fair our bunny? A beer, dear, be on me local. It's a cat room or law, no, in the so. I will look what was on law today, we won't tell anyone on law. E job I got it back, be one. I want to one that go papa or want you soon to benefit him, see. Once I'm a fellow being on law, dear, and come about cool. It's a cat to a one level some wallow. It's a carrying cat, giddy. And you come and be, I won't call what don't want you to run law, what you want, near funny, not in your laugh, yeah, beats you up. To be by and call, and you can't know what, see, I want to one. Ile iwosan na be ni awon obo ere wa nko ile omo alaini ati alaini baba nko e je ka tuto won lo e je ka wo pe won kan na wa te pe won o lobi to je pe awon alaini ya ati baba awon to ntoju won na lo ntoju won e ti oloyibo npe ni motherless baby homes e je ke a lo sibe ka tuno owo si won ka sowo kurudu si won bo se wa niyan emi mo pe lagbara olohun gbogbo n ti ẹnikẹni bá gbìn ní ayé ló máa ká èèyàn lè gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́ èèyàn lè gbin ẹ̀fọ́ kó tún ká àlùbọ́sà gbogbo bá ṣe ń ṣoore bá ṣe ń ṣàánú tínútínú wá ní ẹ̀mí mọ̀ pé lágbára elédùà ọlọ́run ọba tó pọ̀ ní ipá àti agbára a máa ṣàánú fún wa a máa bá àánú gbé bùkátà torí pé kí ni yorùbá bá wọn sọ pé ẹni tó bá ń gbé bùkátà ní bùkátà ẹni tó bá ń ru ẹrù ẹlẹ́rù ọlọ́run ló máa ń ba ro tiẹ̀
akore oro mi leni ni wipe e je ka ranti awon alaimi e je ka ranti awon ko to ku die ka to fun ka ya agbegbe won ka ya ibi ise won abi ka ya bi ti won duro si won ku ni ise oni kaluku na ma do se pe titi igba mi ni ka de ma gbagbe lati lo si ile iwosan lati lo awon to ku die ka to fun ti won nilo iran lowo wa oro mi popo leni o ki ma di pe lowo awon olotu eto yi awon ti won se agbateru eto wa Clarity Center Soap ileṣe yin o ni juno lagbara ejumare e ma gbagbe lati subscribe sori YouTube channel wa nitori pe kini e ma ri awon eto wa wo bo ti to ati bo ti ye lagbara olohun bi mo se ma so pe gbogbo igba ti ma si ma wa eyin na ni mama ba lagbara olohun olohun ele fin na ni o e tele wa lori Facebook Twitter wa Instagram page wa ati gbogbo awon ibi ti e ti mo pe e ti le ri wa te ba ti te olohun elef lowo kan bayi agbe jade fun yin ni odigba